I do egg by my case, a part to keep my hair by my. That's it. Hey guys, welcome back to the channel. So today I'm in Ga and we're going to take a lesson on how they make Wara. Wara is this cheese curd but like Fulani people usually make. If you travel a lot in Nigeria, you must have seen it. So today we're going to take a lesson on how they make it. But right now me and Jamiu is on our way to where they keep the cows because we have to make milk to make Wara. So can you do's and don'ts? Can you go to chicken in better show? So okay. So what I'm trust about you. What I understand right now is this, right? The mother stays here and the cows stay over here. So he's going to use one of the cows to like bait the mother. So as he freed him now, right? His instinct is just go and feed on milk. So don't worry about him, Momu Yakoni. Being on here now. So Lara, my look and buy you meat meal in the meat meal to put can be late. Never make a good down. Mama, this is about to fair from the lake. Yeah, they are put it on the bike. I'm about to far. You to what? I'm out new for half year from a corner. Elaine, this one to be a Burunti. I'll be a woman. Oh, my going to move about TV. Oh, yeah, one bit, be a package. It's very that, huh? So, this is what we're drinking. I don't want to believe I just drank cow milk, but I did. It tastes good. So, we move on. Oh, look gentle, don't. Gentle. Far by. Oh, yeah, found. That's weak. Fundada. I do egg by my case, a part to keep my hair by my. That's it. That's all. Bye. Eripo. Let's get your bye. Eunga, Mumbai. See. I'm a bye. I'm a bye. They came in doing a basic CBS. Came off when I'm off when go on, man. Egg. Easy young. And you shade, dear. It told me from Lufadoka. So, we'll make a late dobby. Oh, no. Eric will do okay, dear. Tell you that every day. Oh, I am with them. Another milk to be tasted. Mudada. Letic. Eba mexe tudo, o Lurique. Esse mumu. Tá foi aí ba mo se kiri. We're leaving now. So we got the milk. So, me and Jamie just made an appointment that one of these days I'll come back here and we'll herd the cows together, like just a day, like flocking the cows. And maybe that will be the next video.
But before that, make sure you're liking this video, you're commenting and subscribing, and even sharing with your friends and family. Because why not? Láti dé o. Ẹ wo. So just have a for done and dusted. You're back at the first floor, and now we can go home. We're about to start with the Wara process. Yeah, that last is your wall. So you give it. Igi bom. Olówà lójú ọ̀nà lọ́dọ̀ mi bẹ̀. Igi bom bom. So first of all, we're going to clean the cow milk because cleanliness is next to godliness. The green needs. Atibawo. Ṣé tá ti ń ṣe? Tẹ́yìn tí ń ṣe. Tí ti ń ṣe báyìí fúnra ara mi. Láti 1996 ni. Tí ń ṣe fúnra ara mi. Ọjọ́ ti pẹ́. Àtìgbà tí mo bá ti téyẹ̀ ti bọ́ sílé ọkọ báyìí, òun ti fún un tiẹ̀. Bọ́dá ló kọ́ yín. Lọ́dọ̀ mọ́mì mi tí mo gbé. Àwọn kọ́ mi. So iṣẹ́ àwọn gẹ́gẹ́ ni omi ewé yẹn ń ṣe nínú míìkì yìí báyìí. Eléyìí òun gan ni jẹ́ kó mọ́ dìbà tí ọba sí ńbẹ̀ kò lè dì. Kò ní dì. Kò lè dì. Mo ti wà tí ọba sí ewé yìí ńbẹ̀. Kò ní dì. Àṣẹ tí ẹ rí. Ewé nìkan lèyẹn lè láti ṣe kó dì. Èèyàn tó máa ń lo ìbẹ́pẹ àmọ́ téèyàn ọba rí eléyìí mọ́ ni eléyìí ló mọ̀ sí dáadáa ìbẹ́pẹ o. So bí èmi lè máa ń ṣe lè ní àárín ọ̀sẹ̀. Ojoojúmọ́ a sì lónìí. A sì lọ ojoojúmọ́ ni. Tó bá di inú ẹ̀rùn tó bá pé kò bá kàn sí ọ̀kan mọ́ ló kó bá mú bó ti wà ojoojúmọ́ ni bá tó di lọ́la bá mi bá tó di lọ́tọ̀ la. Àwọn ọkùnrin ló máa ń da màálù. Àwọn ni o. Ṣé gẹ́tì mi? Àwọn obìnrin da màálù ti. Àwọn obìnrin da màálù. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà iṣẹ́ yín náà ti papọ̀ mọ́ra àwọn oníkálukú mọ̀ pé. Àwọn da màálù wọn fún àwa ló ń sè. A sọ dúró. Ẹ gẹ́tì rúkẹ́ báyẹn ìbí láì rúkẹ́ báyẹn oníkálukú mọ̀ pé ya ìwọ́n tẹ̀ ẹ́ ṣètò lẹ́yìn ìwọ́n náà ṣe báyìí. Àjùmọ̀ ṣiṣẹ́ náà ni. Ṣé fi ọmọ rà yín láàmú bá? For the record though, we are the one opting for the firewood because normally gas no man low, but I can value firewood just to experience the whole thing properly. Tí náà bá ti wá gbóná bá yín sí ààyè náà kò díẹ̀ àkọ́kọ́ yóò kọ́ gbóná náà. Gbóná kò fún. So gbẹ náà iná náà tẹ̀sán máa fi iná sí náà máa ta iná gbọ́dọ̀ pọ̀ jù náà. Iná gbọ́dọ̀ pọ̀ jù bí bá ti pọ̀ jù kò fẹ́ dá aláàmù àwọn ìwọ̀n bàbá láti wá sí. Ṣé onáà máa fi ṣe wàrà dídín yẹn? Onáà dídí onáà fi ṣe nínú àmọ́ àwọn bòrò ní sábà máa ń ṣe ìyàwó sí. Àwọn olóńgbò ṣe nínú. Bòrò. Ṣé ìwádìí ni pé ojúmọ́ lè máa ń ṣe yìí ní fún mi ó túmọ̀ sí pé fresh náà lè gbọ́dọ̀ jẹ́ ní àgbà o. Ó gan ni fresh táwọn ojoojúmọ́ ni kò sí tọjọ́ kìíní ní báyìí tọba ilé di ọjọ́ kejì báyìí ní sí pé àṣẹ kódà bó bá di bí aago mẹ́rin báyìí ní sí yóò ti kàn ní ilé báyìí ní sí tá a bá ṣe. Pé míìkì yẹn náà wọ́n ń tẹ̀ yíwọ́ lọ́wọ́ yẹn. Ẹnu kìíní kan tó báyìí pé. Bàbá kí ṣe gbìyànjú náà ló máa ń mọ wàrà ṣe lọ́dọ̀ yín. Kódà ìrọ̀ àmì náà mi ní sí bíbá sí ni yóò ṣe ọmọ eléyìí náà bó ti wà yóò ṣe lẹ́yìn pẹ̀lú tí ọba kàn tí ìfojú sí pé bóyá gbogbo wa náà làwọn ṣe. Bọ́lá ní sí wàrà. Ó ti sí wàrà bàbá sí ní bá ní sí máa ní yóò ṣe yóò ṣe. Wow, that's impressive. Progress report. You look at the face, you can see like it's forming like coagulation or something. So very cold. It's good. Quite. Sure.
àbí lọ bá gbà kò tí ọ̀hún. ẹ bá gbà kò tí tèmi náà jò káà náà mo bẹ́ sí wa. ebi lọ́jọ́ ẹlòmíì mo bọ́ sí ń ṣe gan-an kọ́ mọ̀ pé àwọn oúnjẹ wàrà òun mọ̀ bí tó ti ń wá. láì wọ ọmọ bí bó ti ń jáde. wọn ò mọ̀ ọ̀pọ̀ jù lọ. ó ti ṣe o ẹ ti rí o. wọ́n á ti já. Kí ìbéèrè orúkọ yín o? Eniola. Àǹtí Eniola. Gàjú. ẹ̀jẹ̀ ń wá pa yìí fún kọ́mọ̀ mọ̀ dàwa láàmú. tí mo sì fọwọ́ sọ. Ọlọ́run. sẹ́mi wọ́n ń wọ̀. ó ti mọ́ra. ṣé ìdílé dá gbádùn. Ọyá àti méjì sísè. Bájú mi lọ ṣe pẹ̀lẹ́ o, mo ti ṣe ìwà pẹ̀lẹ́ o. Ó pọ̀. Pẹ̀lẹ́ o. ẹ ti mọ sẹ́. Ǹjẹ́ wàhálà ìpínlẹ̀ ó ti yẹ pé ẹ̀ fi mọ́ọ̀kì sí ju bọ́m̀bọ́m yẹn náà lọ. So taste tó máa ń ní ẹ̀ gẹ́gẹ́ sẹ́ natural taste ni. sí ọ̀kan. Ó ní ìwà bá dé. ẹ ti rí báwọn fojú bá. Now make sense. fojú bá lọ. tó ti rọ́bà. àwọn tí mo ti kọ́kọ́ bù. wọn kàn máa ń tọ́ ìlànà. lókà yé mi mọ́kọ́ náà mo wà ẹ́sẹ̀. wà láyé tí ara mi lè ra ló ojú mi lọ́yà fọ̀ tó bá bọ̀ lójú kan ní lọ́yà sẹ̀. Bó ṣe ń rùn yẹn. Ó kàn smell fresh like bọ́ọ̀lù Amina bàjẹ́ Amina sì ń pè mí lórúkọ dì sí. ó ló di jẹ́ tó bá lọ ilé ọkọ sí sẹ́yìn. ò sí kì. àlọ́ ló di jẹ́ tó bá lọ ilé ó ọkọ. tó wọn kọ̀ mí láǹtì ó rò pó rẹ̀. jẹ́ tó bá lọ ilé ọkọ. yóò àti ọ̀la ń tì àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì. abẹ́ ìmọ̀ gbọ́mútẹ́ kó ń ṣeré gan ni. ìsàlásọ̀ ọmọ alálà. díẹ̀ náà ni. Díẹ̀ náà nì bọ̀. ẹsẹ̀ báyìí náà. Àrà àwọn sàgárì. Ẹ lè bá àwọn ọkọ mi ra sàgárì yìí. yeah. picture mi ló Mi ní waste kí ni báyìí. ẹ̀rí gbá kẹ́ni mú ibi ilẹ̀ ti gbà ń báyìí. báyìí Ṣé kí n gbé kéèké? ẹ lè mọ bù díẹ̀ díẹ̀ náà. ẹ bẹ́ẹ̀ tí wàá ṣe bá. ó kàn ó kàn yín sẹ́rẹ̀. ọ̀yà. Ok, àtọ́ àfi sí. kò tẹ́ ẹ̀ pọ́n dandan mọ́ àwọn ilé ìlú kù báyìí. àwọn ìyẹn ló kù tẹ́ fi sí bá. ló ti dá a bá kọ́kọ́ wàá ro díẹ̀ díẹ̀. Gbogbo ẹ̀ ní ṣe yẹn o. ẹ ṣe Irọ́ yóò dànù. kò lè dànù. ìyẹn ló simple jù. kò lè dànù ẹ jẹ́ kó ṣe díẹ̀ sí. ẹ jẹ́ kó ro kómi rẹ̀ ó ru náà omi rẹ̀ ní ro sálẹ̀. ọ̀yà ẹ̀wọ̀n sí tiwájú bá tiwájú. ọ̀yà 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 ẹ̀gbẹ́. Ẹ wá di pé ní ẹ bá yìí délé ẹ̀kọ́ yìí ẹ bá di pé ó ti fẹ́ bọ́ síbẹ̀ ẹ wà dẹ́bù ọwọ́. ẹ wà dé ọwọ́ nígbà tí ẹ fẹ́ kékeré apẹ̀rẹ̀ wọn ó fẹ̀gbẹ́ rọlẹ̀ díẹ̀ báyìí. O gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe náà ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀. O. ó kéré sí i. Practice make perfect. Yes. Gbogbo etí ya ẹ mọ ẹja tá mọ ìyá ọmọ ẹja lọ́dún. ó dà. Irọ́ kẹ́ ti kọ́ mi ṣe o. ó ti dá o. Actually feel good. If they want to sell, right, you have to be very delicate and intentional about this thing, otherwise it's going to destroy. So they're going to show us right now how they usually ọ̀yà àbáwá ń ta lọ́mọ́ra wa. sell it and just pick it up to sell. So Eniola is the one going to help us to have it. yes. ọ̀ká You see the way she's picking it up delicately. The whole thing kò intact. Kàn fi pé méjì ni. And just like that.
price? 1,000 naira. 1,000, yo, 1,000. 1,000. If I put to be láti fọwọ́ kadẹ jẹ. And I'm not going to. What are they say? So this is the boom boom leaf. I'm not sure what the English name is. Yeah, I'm not sure what the English name is. But then I'm guessing it has some kind of like property that makes it. What's the word? So I don't know what it is. Èmi náà mọ̀ tí Èmi sàgbà. Ẹ bá mi bùsí kẹ bá mi náà gbé. ṣé wọ́n jẹ Náà ní ẹ má gbé fún tó irọ́ ń bá gbé fáwọn ẹ̀yọ́ pẹ́ àbí bàbá ọpẹ́ kẹ́jẹ̀ wọ́n jẹ sí ilé ìdíje wàrà ní ebi ń pa mí. àbọ̀ ọgọ́ ní àṣàlá. Ẹ á fún wàrà. Tọ́gbẹ́ bí náà mo fi jẹ búrẹ́dì mi ò rí rí. Making. Ẹ mọ̀ pé ẹ mọ̀ fi wàrà jẹ búrẹ́dì. Ẹ sì ń ṣe Fulani. Bá a fi papọ̀ mọ́ mílìkì. Tẹ bá mix wàrà tó ti papọ̀ mọ́ mílìkì. Ó lè rí i pé tẹ bá fún gàásì. òun àmọ́ kú tó padò. It's a wrap for today, and right now on my way back home, I legitimately just had one of the most fun day ever because the conversation, even the learning too, everybody was just kind of like so nice. But yeah, so don't forget to like, comment, and subscribe. We're trying to get this page to 500 subscribers. I think we're overdue for 500 subscribers. So thank you for watching. I'm going to see you guys in the next video. For now, adios.